My name is Moses. I'm from Ipaja. To the glory of God, I want to testify to the goodness of God in my life. I have been battling with a disease in my body getting to 20 years now. The disease proved stubborn. For many years ago, about 10 years ago, I stopped taking drugs. But to the glory of God, before the Thursday anniversary, I got delivered. God delivered me totally. Secondly, I thank God for the salvation of my soul. Thirdly, because God did not allow me to return back to my vomit. Praise the living Jesus. Because of the number of people we have to testify this morning, eje ka se ni iseju kan tori awon apo ta fe jere laaro yi, so that everybody will have the opportunity to testify, and the Lord will bless us. It's not the long story that matters, but what the Lord has done in your life. Thank you. Amen. Wọ́n tí pẹ́ lọ lọ́rùn fún ojúlọ ṣe náà yé àwọn pé àkọ́kọ́ àìsàn kan bẹnu ayé àgọ́ ara wọn fún 20 ọdún, ṣùgbọ́n lọ́rùn gbà wọn nígbà tí a ṣe àjọ̀dún kọjá àjọ̀dún revival wa ta wà nínú rẹ̀ yìí. Wọ́n sì dúpẹ́ lọ lọ́rùn pé ọlọ́run gbọ́ ọkàn àwọn là, kò sì jẹ́ káwọn padà sínú ibi àwọn. Orúkọ mi ni Sista Adeniran láti Sọ̀lọ̀. Mo dúpẹ́ lọ ọlọ́run àlàyé orí òkè yìí. Ọlọ́run tó bá wa ṣiṣẹ́ àti ìdílé wọn, tí ò dá wọn dá iṣẹ́ náà, wọ́n tẹ̀síwájú nínú ayé ìdílé mi. Mo yan ọlọ́run àlàyé lógo fún ààbò rẹ̀ tó dájú. Ìkejì ni pé ní láti àyẹ̀mọ obìnrin kan ńlá nígbàtà ṣe ìdúpẹ́ tán, ọlọ́run dẹ̀ ti ṣe. Ìkẹta, pásítọ̀ wa kara wọn ò ya, ìrora ayé wa pọ̀ tó jẹ́ pé wọ́n máa ń pe ọkọ mi á wá ní hàn kí náà máa ṣe, wọ́n á ní kò sóta máa ṣe o. Ẹ jẹ́ kí n gbé wọn wá sí Jésù bí pásítọ̀ náà ni wọn. Ọlọ́run dẹ̀ máa sọ pé báyìí lolúwa wí, ṣùgbọ́n sátani ò mọ́. Ọlọ́run ò wọ́n sàn, torí mo wá lọ́jọ́ Sunday àtijọ́ wà ń bí ní ẹjọ́ náà ni Jésù gba gbogbo wọn, wọ́n ti fẹsẹ̀ wọn náà rìn báyìí. Èyí tó wá gbẹ̀yìn ẹ̀ ni pé èyí lọ́jọ́ bí mi. Amen. Amen. Our mom is appreciating God that today, as service is birthday, you also appreciate God in the life of a pastor that was having this pain and issues, but to God be the glory, he brought the pastor here and God healed the pastor perfectly. You also appreciate God that God has been so faithful to the family, keeping the family in all ramifications. Praise God. Praise the living Jesus. Oruko mi ni Mrs. Adeyemi lati Abule Egba. Mi o ni soro tori lati bere pepe lo tin se. O se lana, o se leni, o si tun ma bere si se. Nitori na ni gbogbo ona. Ese ni gbogbo ona, ese o baba. Jesu se o. Amen. Our mom is appreciating God that God has been doing it in her life. He did it yesterday, he did it today, and he will continue to do it, and so shall it be in Jesus' name. Amen. Praise the Lord. My name is Mary. God win all for me. I want to thank God for his protection and everything, because sometimes you surely see, and physically, spiritually, that the enemy is after children of God. Ugly things you'll be seeing, but God's protection has been there for me. I thank him in Jesus' name. But what I really come out is that I was looking up to meet up something, and it's like, how do I do it? But yesterday, God sent somebody to come and do it for me. Praise the Lord. I want to say thank you. Amen. Wọ́n dúpẹ́ lọ Ọlọ́run fún oore tó lọ́wọ́ ṣe pé nínú gbogbo ìdojúkọ kìrìsìtẹ́nì, gbogbo ogun lókè lódò, polúwa fún àwọn oníṣègùn àti tó dàbí rẹ̀ wípé àwọn mówójú Ọlọ́run fún nǹkan rere kan, pé lánàá Ọlọ́run rọ̀yàn sí wọn, ó sì ṣe lónìí olóore yóò wá orí. Praise the Lord. Praise the living Jesus. My name is Deborah Omolewa. I'm here to thank God for allowing me to be alive to this November. And secondly, I want to thank God for allowing me to have a good score in my exam. And thirdly, I want to thank God for keeping our family good and protecting our family. Praise the Lord. Amen. Ọdúpẹ́ lọ́rùn polúwa pa àwọn ọmọ, àwọn wà láyé wà láàyè, ẹbí àwọn wà láyé wà láàyè,
won si dupe pe awon se ase yege ninu idanwo won nilewe. Praise the Lord. Oruko mi ni Mrs. Dupe Abiola lati Kolambi. Mo ni inawo kan se nbadan sugbon gba to di oya mama mi ni ki mo lo mo mo wa pe awon pastor kan ni ori oke mo kan ti e ri won ni won lo ni gba ti mo wa last ori mo travel mo kan kun less be yen mo ni daddy ejo egba do fun mi nkan bye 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 mo ni ki mo lo won ni ko si nkan sugbon ti won ba tin soro nipa oro ile yen pe ki mo da si luckily won ti e so nkan kan pa sugbon bi mo se de badan mo ri aburo baba mi yen to de bi mo se kunle ti mo ki won bayi won kan fe envelope le mi lo ni ki ngba kekere ta won ta ni yen mo dupe lowo olorun pe latigba ti mo tin wa bi ireti mi o expect rara lo olorun se fun mi nitori na mo dupe lowo olorun baba omo lewa ti won gbo adura mo si dupe lori igbe aye mi nitori pe mo se lahala koja sugbon leyin igba ti mo n wa sibi mo n je ni rorun mo n se gbogbo eni rorun mo wa dupe lowo olorun pe oluwa wa pelu mi ko fi mi sile. Amen. Our mom is asking God for the favor of God she saw in her family. That's a particular property that also have caused her problem. But to God be the glory, instead of problem, it caused her gain. And so she has thanked God that since before she was here, things have been so tough. But to God be the glory, God has lessened her problem and have given her comfort. We shall receive comfort in Jesus' name. Amen. Our mom is saying God that our father said that we shall start receiving bonus for Christmas festive, that he has started receiving our own. And also I pray God that God is faithful, that God has saved one of the sibling. You also have said God that wherever there are problems here and there, that by the time you use the prayer water, God give her victory. Victory shall be ours in Jesus' name. Praise the Lord. Praise the living Jesus. Okay. Mo dupe lowo Olorun. Oruko mi Esther Oladele lati Sango Ota. So mo yin Olorun logo fore re ninu aye mi. Papa Olorun ti o je ko ki nsunkun lori omo mi. Papa awon adigunjale wahala ati idamu ko de ba won. O sele wi pe egbe ni okere o sa won fi change kan ranse si dollar ati pound pe kon ba won se owo yen. So mo ro ko won ti seto yen labekuta eni to wa fe ba won se ko ri se. So omo yen de nbo leko ko te so fun mi pe ko te salaye pe nkan ba do o da nko so sugbon owo ye ba mi toju e tori won to ran mi lo si Eko ko fun mi kin ti e ba hun toju e lenu kan sa o sa lo pelu kini yen emi de ti lo si showru. So mo sa dupe lowo Olorun pe gbogbo bi mo se pe satani o sa gbogun laarin kan debi wi pe pelu awon mo adigun ninu moto mo sa sa pe sa mo sa dupe lowo Olorun pe Olorun pa mo bo tile je pe titi ojo yen mi o mo pe lale mo gburu e sugbon nu moto ni mi o ko mi ri ojo keji titi debi pe osan mo sa lati pe kan na baba wa pe e fa du ran mi lowo mi romode yi o pe bye bye o o dupe pe by 4 o'clock ni jo keji o sa salaye pe ohun wa laye ohun wa laye owo yen won o gba lowo hun ko si yonu. Praise the Lord. Amen. Our mom is asking God over herself, over the family. You also appreciate God that God has been protecting her. You also appreciate God that God saved one of the children from an from armed robber attack. And yes, she shared her testimony. Praise the Lord. Oruko mi ni Mrs. Akinpalomi. Mo dupe lowo Olorun alaye. Mo dupe lowo Olorun baba wa lori loke yi. Wi pe won pase alaafia sinu aye oko mi. Mo pe won wi pe oko mi wa ni dubole aisan. Sugbon won kokko gbe phone. Igba ta wa wa hospital, mo wa pe won. Awon wa pe mi pe ta lo nsoro. Mo ni Mrs. Akinpalomi lo nsoro. Won ni lati bo, won ni lati gbe lero. Won wa gbadura won. Won ni ki gbe phone fun baba wa, mo wa gbe phone fun won. Won ni kan ma so wi pe Jesu se, Jesu se. Lese kese, ase alaafia o wonu aye won. E ba so pe Jesu. Amen. Our mommy is so happy. I appreciate God over our husband
that I appreciate God that the husband was so sick, terribly sick. But through the prayer from our Father in the Lord, God healed the husband perfectly. Praise the Lord. Praise the living Jesus. Oruko mi ni Ayelegun Rachel. Surely, lati Ayobo, surely the Lord is in this place. Ni ojo Sunday, moju Monday, ni dede ago bi meta oru, won muna de, won se muna yen wa bi pe na yen regular mo sare ko aso mo ko sinu washing machine, bo ton na si. Mo ranti pe mo gbe eran kan sinu freezer ti mo ti bo. Mo sare gbe lo sinu oven ninu kitchen, bo ton na si. Adesun ko pe a kan gbo sound kan mo sa later mi gbo ki machine yen ko vibrate mo wa lo wo machine ti stop ko sise mo and daddy won ki pa nu e pe a pe eyan ti le ba mo ni adesun ati e mo kokan ba se ji sita ka lo pray daddy na kokan ji bo sitting room e fi ti gba gbogbo ile patapata gbogbo ile ti dudu na ba pe mi pe ha ibo le fi ti wa bi mo se sare wonu kini fa ariran rira wa mo ti ma wonu kitchen oven ti jona eran ti jo ti da eru in fact our God is good he shall not over lori oven leleyi oven to jona ti eran de eru sinu e isana o jona ko si kankan to jona isana to wa lori e ni Jesu o se o e de pa to da fun Jesu yi amen. I'm only appreciating God for God saving herself, the husband, from fire outbreak. For God's particular, for God, some portion of meat inside the oven got burnt, the meat inside got burnt, but the matches on the oven did not burn. What is that miracle? You shall see your own today. Praise the Lord. Uruko mi ni Funmilayo Fasansi. Lati Ajibe Ayobo. O pe mi lati ba ro pe ara egbon mi kan ko ya ba ma fi debe won fe lo si meka awon ojo state tin lo o kujo marun ton ma lo owo kan ro ese kan ro ko le gbera le mo sugbon gba ti mo nlo mo wa si bi mo ro mi alayo mo ra park bottle gba ti ma debe mo bere si ni fi san owo yen ati ese yen ma san laaro ma san losan ma san lale ma ni kan ma mu kan ma ni Jesu o se mo wa dupe pe ngba ti won lu owo yen gbe die ko ilo papata gba ti ma to wa lele keji mo ni o ye kin dupe sugbon o wa gbo si Sunday won ni won se Thanksgiving jona mo wa fun anti kan ibi ta ti mo ro mi mo ni ko jo ko ba mi give Thanksgiving yen idi ti mo tun fi wa le ni niyan mo wa ri pe ngba ti mo tun ra lo lele keji kin to pada mo ri pe owo yen o ti be si ni gbe ese won meje na won ti fi rin idi ti mo fi wa dupe lowo Olorun yen. Praise the Lord. Amen. I'm appreciating God for God in the life of one of our brother, and Alaji for that matter, that ought to have traveled to Mecca. But paralysis denied the brother going. But through the use of the prayer water, God healed the Alaji perfectly. He shall perfect your own in Jesus' name. Praise the Lord. My name is Sarah Okewole from Oluwaga Inside. Mo dupe lodo Olorun tori pe Olorun da mi si pelu pe bi esu se n gbogbo to lati gbe mi mi mo wa laye mo wa laye mo tun wa dupe pe fun gbogbo n ti Olorun gba laye nle aye mi lati wo mi pale. Praise the Lord. Eleketa mo dupe pe last week Olorun ti o je ki omo mi atawon omo e jona monu ile mo ni Olorun logo mo ni Olorun logo mo gbe Olorun ga. Praise the Lord. Amen. Our mommy's appreciating God for God did in her life. We appreciate God for God keeping her alive. You also appreciate God for those challenges that God permitted to break her down. And lastly, you appreciate God that God saved one of the children and the grandchildren from fire outbreak. Lord, call Jesus. Praise the Lord. My name is Gideon Agbo. I'm from 21 Isheri Oshun. I want to testify to the glory of God. By the grace of God, I got born again in 1986, started of April 1986 precisely. I've been battling in my house that I moved in. An evil man got me an evil house. So since last year, to be brief, just yesterday, I think on Tuesday rather, I was at home. Something was happening. I mean, I stepped on something I don't understand. But I thank God the Lord took control. Then in the evening, my wife,
I went out. By the time I came in, I saw my wife cry, her right leg, that she stepped on something, and the thing was coming to her waist. Ah, something is wrong, something is wrong. I thank God to the glory of God. I applied anointing oil on that legs, and to God be the glory. Yesterday morning, I called her, how are you now? She says, she's okay. My landlord came out. When I greet him, Baba, good morning, Baba say, don't greet me. You are a stumbling block to me. If you cannot go in a normal way, you will go the other way. By the special grace of God, the Lord approved that indeed he answered prayer. The Lord took control. Praise the Lord. Amen. What will the Lord do? Run one, it's the one lower power by Lakon. Ile alayo kama pe ni leba nuje pe debi pe sa eni to ni lebe si ni dogun sile aya awon te awon na te sugbon lorun gba sakoso lana on lo ba ki eni to ni lepe ma karo o oni rara ma kimi tori pe on di mi lowo on di mi lowo ise mi loruko Jesus satani oni rise si ninu aye wa. Praise the Lord. Oruko mi ni Alice Oyewusi lati Kola Odun lati June last year. Oni won ti tami lofa ni lati lo ti tami lofa lati weti mi lati gba yen wa mi o ni isimi koda ngba ti mo wa si bi daddy wa gbe owo le mi lori sugbon gbogbo gba yen na ogun e sa ko se e fori ni ni gbogbo gba mi o le rin mi o le se mi o mo rin but mi o le kakiri lo si bi kankan mo but mo dupe lowo olorun ni je edogun ti mo wa si bi Olorun tubo ba mi sise asepe ninu aye mi mo tun dupe lekan si wipe mi o ri bi lori awon omo mi e to nwa okada nigba to nlo eyan to gbe seyin a mo bo se jabo sugbon Olorun gba gbogbo ogo mi o sokun mi o roran police station lori e ijo pe mi ni e ba mi yin baba lo. Amen. I want me to say thank God that God delivered her fortunately from a particular arrow that was sent through her ear. But to God be the glory, since June, she has been battling with this. But fortnight ago, God delivered her. And so I appreciate God for God keeping the family, keeping the children. He also appreciate God that God saved one of the children from being implicated of murder. Praise the Lord. I'm Bro Funsho Lati Paja. Ni Oshuyi, Baba Yawomi, Amashi, final burial. Awon asotele bi ona meji ni ati gba pe be se mura o isu n ba yin mura o sugbon o mu ko ri ni pe awon orisirisi awon isoro se lo n koja but eleyi to sele bi ijo bi melo kan seyin mo wa ni carpenter workshop mo se n gba pako yen bayi hama yen pelu nu bibi lo koja ni orukun mi bayi abi bi ojugun mi bi eleyi ma wo pe bi hama iba gba ibi egungun bayi a pelu ibinu yi o ma dani eni satani o fe nwa nbi sugbon mu wa nbi o bi. Amen. Seyin na wa nbi iyani ni o ja si that is happening God God did in his life that he was about celebrating the birth ceremony of the grandfather that the an in-law. But to God be the glory, evil prophecy here and there has been happening, problems here and there. But some days ago, God saved him from an attack from a fierce armor. And today, he's appreciating God that here he is to receive his miracle. Praise the Lord. Oru community, Taiwa Jumo, mo lati kolan bibai. Mo ni pe fun ogun t'Olorun se nu aye mi lati last year. Papa ninu osu kefa ta mu koja. Ojo kefa osu kefa. O je ojo to da gan ninu aye mi ati ninu idile mi but Olorun ba n gba gbogbo ogo elenkeji ni pe mo dupe lowo Olorun fun igbalokan mi ninu ijo wi pe gbogbo ba tun wa sinu ijo yi Olorun ba mi pade ni ijeta mo lo si boja mi ijeta bi mo se lo si bi oja mi ijeta mo mi fun ani orin kan pe ka ma ko ni je edogun but orin e bayi tin ba ti ji oni ma nko tin ba wa nu moto oni ma nko tin ma bo jayin bo na oni ma nko ngba ni je tan sa bi mo se lo nu moto ngba ta ma de bi ade fe mi yen moto mi ti mo wo koni suru pe ko koja o kan lo gbe awon dile ha ninu iwaju trailer yen bayi ibi ti mo gogogogogogogon ibe lo wo lo bayi ninu moto te bi pa awon eyan so pe ah madam kilo se ise won ko se mo dupe lowo Olorun pe
atemi ati ile mi ba nkan kun o se mi. Praise the Lord. Amen. I want to appreciate God for God did in our life. I appreciate God for God saving her, and also I appreciate God for salvation of her soul. That 3 days ago, God saved her from an impatient driver that almost destroyed them through trailer attack. And here she is sharing her testimony. Praise the Lord. My name is Yemi Abisoye. I stay around. When I was ill in January, I was so ill that I was hospitalized. Then when I was discharged, the doctor said I'm short of blood, that I need to buy some drugs. And particularly, I believe in drugs. Despite the fact that I'm a Christian, I still believe in drugs. But unfortunately, because of the money I've spent in the hospital, I couldn't even afford to buy the drugs. So I was just coming to church, and I believe in the faithfulness of God. So what the Lord did in my life was that last month, I was going, then Baba called me and said, am I eating well? I said, I'm eating well. Baba said, I have to rest very well. I said, okay. Moreover, I forgot to say, I didn't see my period again because I was short of blood. And I was thinking, how old am I? Why won't I see my menstrual period again? But thank God to the glory of God. Last month, God, without drugs, without blood tonic, nothing, my menstrual period came back even more than the normal flow that I've ever imagined. It's the glory of the Lord. I just give God all the glory. Secondly, please, I want to testify for open understanding. God opened my understanding in a mighty way beyond my imagination. I give God all the glory. Amen. What do you call a Lord? Kulu Asha Oniye. Wọ́n sì dúpẹ́ pé ní oṣù January àwọn ṣàìsàn débi wípé àwọn fẹ́ràn láti máa lògùn bólẹ̀ pé kìrìsìtẹ́nì ni wọ́n, ṣùgbọ́n dákòókò kan kò sówó oògùn láti lò ẹ̀jẹ̀ òṣìṣí lára. Wọ́n á gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run tí ó dá wọn sí yóò pa wọ́n mọ́, wọ́n sì wá sílé ìjọsìn. Ṣùgbọ́n lẹ́pọ̀ gbogbo àìsàn ipá kan náà, ó mú nǹkan ọmọbìnrin wọn lọ débi pé wọ́n wá wọjọ́ orí wọn àìní nǹkan ọmọbìnrin àti ọjọ́ orí pé kí ló wá ní fi ṣe. Ṣùgbọ́n lóṣù tó kọjá, Ọlọ́run yà wọ́n lẹ́nu, ó mú nǹkan ọmọbìnrin wọn padà, ó dá wọn padà bọ̀ sípò, ó sì wò wọ́n sàn pátápátá. Lónìí, ìgbà láti rẹ̀ náà yóò dé kankan. Orúkọ mi ni arábìnrin Ọláyinka, mo wá láti ìlú Ìpàjàmbí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run orí òkè. Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n sọ yí pé ṣe bí Ọlọ́run wà lórí òkè. Mo yin Ọlọ́run lógo nínú oṣù ta lò kọjá títí di on the one tó jẹ́ ọjọ́ Tuesday ní ogun yẹn. Mi ò bẹ́ni ẹ̀ka sọ, ṣùgbọ́n àti má ti débí báyìí, màá kà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni pé ogun ò gbọdọ̀ borí ọmọ Ọlọ́run. Mo yin Ọlọ́run lógo ní gbogbo ọ̀nà tí Ọlọ́run ò jẹ́ kí n gba ìwé ìbànújẹ́ lórí ẹnikẹ́ni, pàápàá jùlọ lórí ọmọ mi obìnrin kan. Títí di on the one yẹn ló sì lálá yẹn pé òun rí àgbò, àwọn àgbò méjì wọ́n ń bọ̀, ó ní wọ́n níwo, wọ́n wá ń lé òun kí wọ́n wá ń lé òun, wọ́n wá ń lé òun, ó ní bóun ṣe rí òkè kan ni, ó lóun bóun ṣe débẹ̀, ó lóun mú ọmọ mi kékeré kan lọ́wọ́, ìyẹn wà nsálẹ̀, ó lóun wá sọ pé báwọn ọmọ yìí náà máa ṣe gòkè, ó mú ọmọ yẹn náà, ó fà sókè, àìmọ yẹn ìsípá tẹ̀mí gangan fúnra mi rí. Mo yin Ọlọ́run lógo ní orí òkè yìí pé Ọlọ́run òtítọ́ gangan ló wà lórí òkè yìí. Ọlọ́run òkè yìí fi wá sílẹ̀, ẹ bá mi yin Olúwa lókè, ẹ bá mi sọ pé Jésù ó ṣe seven times. Amen, amen. Thank you. We shall say that later. Thank you. Amen. Our mommy is appreciating God what God did in her life, that God saved her and family and protected her. She appreciates God that God is faithful to her, that they have this evil dream. They have dreams of death throughout the last month till on the first of this new month. But to God be the glory, God preserve her and preserve the children. Praise the Lord. I thank God for what God has. Mrs. Owolabi Ojolape from Iyayobo. Mo dupe lowo Olorun fun ohun ti Olorun se ninu aye mi ati ninu ebi mi papa lori omo mi yi to fe se igbeyawo ni October 22. Mo dupe lowo Olorun pe Olorun je ki igbeyawo yen ko yori si rere. Gbogbo awon eyan to wa latona didi Oluwa so won pada lo layo ati alaafia. Oluwa o je ki buburu ko ko sele si enikeni. Mo yin Olorun logo. Praise the Lord. Amen. I want to appreciate God over herself and the family. We also appreciate for the success and marriage ceremony of one of the daughter. Praise the Lord. Praise the Lord. Oruko mi ni Sister Oluwa Damilola Julius. Mo wa lati Gowon. Mo gbe oruko Olorun ga. Mo yin Olorun alaye logo. Mo yin fun anu to fi han lori aye mi, lori aye awon omo mi ati lori oko mi. Oluwa seun la ninu aye mi lopolopo.
o no wa ni sin aye mi o lo oko mi emi ti eni tele ti aye ti ro pin o lo won lati pese accommodation ni bi ti a ko ti e lero a wonderful accommodation ase po olorun o ti seto o wa lo won lati tun ra moto fun wa mo gbe olorun ga praise the lord amen mommy sabshedingo for God miraculously providing a good accommodation and also sealing it up with a mobility through the husband. Praise the Lord. Emi ni Mrs. Kinde lati Kolam Bibai. Mo dupe lowo Olorun, ohun to Olorun se lori oke o ya mi lenu. Ni igba ti mo ti wa ninu ogun yi, o ti le bi odun mesan. Sugbon gba ti mo wa dori oke yi, mo ba ogun gidi wonu orilede, ori oke de bi pe tin ba pate oja. Awa desin ni yowo mi ti o ri be tele. Mo gbadura, ogun e fe sadura dalai lagbara. Opolopo awon eyan fi ra lowo lomi sugbon mo so fun olorun pe Jesu wa laye nipa temi sugbon lai fa forogun lojulo olorun se fun mi iyanu olorun sele gbogbo awon customer to ti lo olorun ba mi dan pada sugbon ni jo Sunday dadi ntenu mo mo joko nibe yen pe iwo to ologun ojo pipe iwa arabirin to ologun ojo pipe olorun so pe on ti fowo kan mi o dahun looto ogun yi ko je kese mi o balance mi o se ma rinre ese kan yi orunkun yi mo sa ni oje wa njejo ni ose to koja bi je edogun ose yen ye orunkun yen ye mo ri po ma yen ye ko nbe sugbon ni jo Sunday olorun da pada mo wa so fo olorun pe se bisi to ndo mi die die jare gbangba ma fi dele olorun ba mi soro pe o nse n to bayi fun mi mi o jade pe se mo fe doju ti oro mun ninu aye mi ni n to olorun se ni oluwa o se o Jesu o se o amen. Our mom is actually God for God did in her life that he came here with load of problem, was bankrupt in her business, but God the glory God restored her, and secondly that he has a shift on her nail for good 9 years. But God be the glory, our father made mention of her problem last week Sunday that age no problem has been solved in the life of a particular woman. She refused to come out because she was here feeling some pain. But God be the glory, today God restored the nail and she's appreciating God, and God shall perfect healing in her life in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Alice Omowaye lati ilu Ikolambi. Firstly, mo fe dupe lo Olorun fun ore ti Olorun se ninu aye mi. Ogun ti Olorun ti egun ti Olorun ti ori mi se in the own generation. In our own family, awon okunrin ma ni access lati lo si school. Wa graduate, won ma fe lo out of the country can go. But obin yo ni access in the old generation. Won ba ti wa either ya n 311 or 25 aye at last on my withdraw ni sugbon mo wa dupe lo Olorun pe Olorun ti ori mi se ogun yen o se wole though it cost me a lot of money during the when I was in school I son lori sisi to ba do time lati se exam I son ya dide mi ni le ko papers awon exam mi sugbon Olorun wa se lori mi pe though it cost me instead of 4 years journey I spent good 9 years. Sugbon mo si dupe Olorun ko ri mi ti ori mi se. As from there, lati ori mi awon to ti withdraw at awon to ti ka won ti to won be sin ka won se. Aseyori e ba mi Jesu logo. Secondly, January ni akowa si site 1B eyan ko lo direct mi mo ti wo pa program mo le ma lo. Then mo wa si bi ni August. Eyan direct mi mo de bi and thank God. O wa di ko to di gba yen. Tin ba sun sori bed. Ma ko ri kokoro ta mi, ata mi ni breast. Mama sofa bu maji man se kokoro tawo ni a ni kokoro ta man na o se pe mi ni kokoro ma ta ko to wa le mata mi ko ni time lara a ta mi ni breast bo mo sha ma mu mi adura ma gbo anointing ma mu but ka sha ma fi oro gun kin to mo o ti ase ofa lo wole si mi lara emi o mo ka sha ma fu oro gun nipa omi iye to wa bi mo wa mu iru ese le but o gba millions lo wa sugbon nipa omi yi I didn't spend any kobo Olorun de ra mi pada o be o pin gbogbo bebe si nsi o de pin o de gbeda e ba mi Jesu logo atawon yo de ta to fun Jesu to se yin ninu aye won. Amen. Amen. Amo mi sabi go for what God did in our life that there's particular cause in the family every male can go to school but every female that attempt either in 300 level even in 400 we drop out. But to God be the glory over our own life, even though it cost her 9 years to undergo a particular course for
Cost of 4 years, cost her 9 years. But to God be the glory, God destroyed the curse over her life. Those that have been dropped out, those that could not be privileged to go, through her, God has been what? Raising others to go to school, female from their family. You also appreciate God that she received an attack through a bite from an ant on her breast, and which is a cancer. But to God be the glory, such has happened in the family that cost millions, but through the use of prayer water, God healed her perfectly. Today, God shall make you a spectacle to the world in Jesus' name. Eba mi Oluwa logo. Eba mi Oluwa logo. Oruko mi ni Iyabo Yusuf lati Kolambi bayi. Mo wa si bi bayi ni osa ni won pe mi ni ana yi pomo mi bimo o bi beji nu mi du gan. Mo yo. Angba ti o fi di osa won ko pe mi ni won ni omo yen yi pe omo to bimo yen pe o npo eje ni enu. Ah, pe o bleed gan o. Mo se yawere ni yen. Mo kan sare bo wa yenu gate bi bayi ni mo ba di mo gate omo mi o gbadoku tori omo yen obirin ni o se pari masters e ni o ni kan lo gboro ninu awon omo mi so mo se yawere ni yen ni anu mo wa di mo gate mo bere si ni pariwo omo mi o gbadoku ah jesu o se daddy kaka yoju si mi ni anu gate nbe yen ni yi pe ah olodun de ti gbo adura mi o ki n wole ki n ba bere si ni jinile mo kan bere si ni jinile ni ah mo yi o gbodo ku mo dupe ni owo olodun pe won pe mi ni ale ana yi pe o ti laju pe are ti ya jesu o se amen loruko jesu isele ti o sele sa omo yin ti o so di were loruko jesu ki o sele si wa. Amen. Our mom is saying God, what God did that yesterday. She received a very good and bitter news. One, the first good news was that he had a pregnant child that delivered twins, which is a joyous note. And the second, in the afternoon, you receive another sad news that the child that delivered is almost dying, vomiting blood, and our mommy became an lunatic. She came here and held to the gate of the church, praying to God that God, we must save my child. And he was directed inside there, and today, later in yesterday, he received another palatable good news to seal it up that the mother, the children, they are all alive. Lord, call Jesus. I'm allowing you. Won't be happy. I need to kneel down. Praise the Lord. My name is Blessing Esop from Ipadra. I want to appreciate God Almighty. A sister of mine invited me here last week, and I came out as a first timer. And throughout that last week, I went for scan, and the scan told me I was going to give birth through CS. But I was believing God, and I said, God, my firstborn, I didn't give birth through CS. You won't allow me give birth to this one through CS. And after that, the counselor advised us that before we go, we must make sure we get the water. With faith, I was able to get 5 waters. I was able to bathe with it and drink with it, and also prophesying that, Lord, this child, I will not give birth to it through CS. Yesterday, when I went for scan, they told me the placenta was okay, the baby was okay. I won't go through CS. I just want to give God all the glory. Praise the Lord. Kò dẹ̀ dáa tó fún Jésù tó ṣe yìí nínú ayé yín o. Bẹ́ẹ̀ ṣe ń pa náà ló ń ṣe nínú ayé tí náà. Amen. Wọ́n dúpẹ́ lọ́lọ́run pé àwọn lọ sí ilé ìwòsàn, wọ́n sì ṣe àyẹ̀wò gbogbo lọ́tùn lóṣù gẹ́gẹ́ bí aláboyún pa ọmọ inú rẹ yìí o, abẹ́lá ó fi gbẹ̀bí rẹ. Èyí sì mú omi lọ́kàn wọn wá sínú ìjọ yìí. Nígbà tó ń dé yìí, wọ́n bá àwọn èèyàn àwọn ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀. Wọ́n ní kọ́ romi iyè dání, wọ́n romi iyè márùn-ún dání lásán, wọ́n fi wọ̀ ẹ̀, wọ́n sì mú. Nígbà tó padà lọ lánàá, wọ́n fún wọn ní ìròyìn ayọ̀ pé gbogbo tó ṣe lòdì nínú ikùn yìí máa ti tún yí padà sí rere. Lórúkọ Jésù, àbíyè ni wọ́n ó sì bí. A writer is appreciating God here for what God has done in the life of the writer and the family. One. The writer is appreciating God for God caring for the family. You also appreciate God that chest pain disappeared in the life of this writer. And also the writer said he have particular issues on the breast of the writer. And oftentimes the issues return to pause. But to God be the glory, on Sunday, God delivered the writer perfectly from cancer. I can call it. What will Olorun ko lo anbo ebi awon? What is it to call Olorun pe? Àyà dídùn kan wà tó dàbí ẹni pé egungun ti kán láyé àwọn ṣùgbọ́n Ọlọ́run wò àwọn sàn àti pé ọyàn àwọn méjèèjì máa ń yún àwọn tán bá sì tún yín yóò dé ewo èyí tó túmọ̀ sí pé jẹjẹrẹ ti débẹ̀ ṣùgbọ́n lọ́jọ́ ìsinmi tó kọjá Ọlọ́run tú ẹni tó kọ̀wé yìí ó tu sílẹ̀ kúrò nínú àìsàn jẹjẹrẹ lórúkọ Jésù jẹjẹrẹ ayé ò ní mú wa.
The writer here is appreciating God that God did not allow the craftiness of the enemy and the plan of devil to come to fulfillment in the life of the writer, in the life of the brother of the writer, in the life of the mother of the writer, and in the life of the husband. But well, Lord, call who by most attend in there. You know, I want, I call, I want, I want, I want. Another writer is appreciating God for good health. God restored to the child of this writer that he promised God that if God could give this child a good health before Thursday, he's going to appreciate God. And the writer is appreciating God. But well, Lord, call who for our man, oh, what's up, pata pata, crow, you know, I sank. Pe to Oluwa ba si le wo so awon yo dupe won si dupe loni pe Oluwa ti wa won san so Oluwa ti se lodo tire na bi has God done it in your life? If truly he has done it, we are shouting seven thank you Jesus. That mommy said we should thank Jesus with for yourself and for the church of God at large. Thank you Jesus seven times. 1, 2, 3 go. Thank you Jesus, thank you Jesus, thank you Jesus, thank you Jesus, thank you Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Praise the Lord. Let me quickly open our understanding this morning. From the testifiers. Don't let us prove that we ourselves we are sufficient. After we might have tried all other means outside, then we will now remember. Somebody talk of one church over there. Maybe I should go there. Nigba tati se gbiyanju soke sodo. A wa ranti ijo kan pa o ma soro ijo kan fun mi den debe. All these months that you have wasted, you can't recover them. Gbogbo awon osu ta ti nana se ara soke sodo a o le gba pada. The money you will have spent, you can't recover them. Awon owo ta ti na a o ni le gba won pada. And immediately the challenges comes, just working here and without spending anything. Our God here is a good God. Ah, ni kete ti abati ripa ni pe ni jai jai ni woi kasi bolu awa soro Olorun wa si jolorun to dara. And another thing is this. Atun ko miran bi eyi. Our faith. Igbagbo wa. Very very important. O se pataki. When you are, I always tell us or remind us that whenever you are coming on Thursdays like this, come with your what? Gbogbo marun aleti pe igba ta ba tin bo nle josi bi eyi ka wa pelu kini o. Igbagbo wa. And it shall be well with us. Yo si dara fun wa. I say it shall be well with us. Yo dara fun wa. Lori oke yi l'Olorun wa n gbe. Abiro ni mo npa. Lori oke yi l'Olorun wa wa o. Lori oke yi l'Olorun wa n gbe. Lori oke yi l'Olorun wa wa o. Ati wa o, ase end time lo wa. Ati wa o, ase end time lo wa. Lori oke yi l'Olorun wa gbe. Gbogbo o. Lori oke yi l'Olorun wa gbe. That our God reside here on this morning. Amen, amen, amen. That our mommy that came. Mama wa to wa yin. He said, "When he, awon yawere, abi?" Our mother said he went lunatic. That's he exactly went that was exactly what happened. Oh, to sele gan na na wifu wa yen o. Because the way she ran inside this church. Nigba bo se sare wo yin lana. The way she was panting. Bo bo se mi hele hele. The way she was sweating. Bo se lagun loke lori. Mommy, what happened? Mama ki lo sele? Ah, this what happened. Oh, to sele re, to sele re. Keep cool. You have run to Christ in this what church. Sorry, what sort of Jesus? And that your daughter will not die. Oh, Arabini, Jesus. And today, Loni, what do we have? Kilawani testimony. Testimony. That is why I said. It is more weary. Don't struggle to see our daddy in the Lord. Once you have your faith, and you come here to pray, it's going to be testimony. Why? Because the God reside on this mountain. Our God is on this mountain. Oluwa o lori oke yi l'Olorun wa wa o
Atiwa o. Atiwa o. Ase end time no wa. Atiwa o. Ase end time no wa. Wipe. Lo la ru wagbe. Oluwa o. Father, we bless your holy name this morning. We thank you because we cannot even count what you have done for us, but we've just listened to just a little. I pray in the name of Jesus. All these testimonies, they will be permanent in our lives in Jesus' name. And if there is any power, any principalities that may want to challenge what the Lord has done today, Holy Spirit, we lift up a standard against them in Jesus' name. Father, we thank you. As we continue, continue with us. Thank you because I know you have answered. In Jesus' name, I pray. Praise the Lord. Our prophetic choir will now come up for the administration. Praise the Lord. Praise the living Jesus. If you're happy to be here this morning, shout thank you, Jesus. You have been coming to this program every Thursdays. Continue, and it shall be well with you. Maybe you are a worker in this assembly or you are a full member. Continue. The Lord will help you in Jesus' name. Continue to abide in the sheep, which is Jesus. Paul said, except this, abide in the sheep, ye cannot be saved. Thank you, Jesus. Ijoba oruku dede. Araye yipada oni dajo ayebo ti yo bere lowo wa olusedaye ati orunbo ti yo bere lowo wa baba yo bere wipe bawo la se lo igbesi aye wa. We have been going to church every Sundays. We have been attending this program. Have you prepared to meet him? How prepared are we? Jesus himself is waiting. He's prepared, waiting for us, pleading to the Father, look at my daughters, look at my sons. They are not ready for me. Father, please give me more time. Father, please give me more time. Look at us. We are delaying him. Jesus is pleading on our behalf every second. He's pleading on your behalf, my mommy. Jesus is pleading on your behalf, my daddies. Why are we delaying him? For how long are we going to delay him? Ijoba oruku dede araye yipada oni dajo ayebo ti yo bere lowo re oni dajo ayebo ti yo bere lowo wa bawo la se lo igbesi aye wa. We are already in the end time. Look at what is happening every day. Money is good, children are good, wife to have husband is good, but are you preparing for the rapture?
For how long shall we delay him? For how long? For how long? Eyin mama, en woran ni. Jesus ma ti de ton. Eyin baba, en sun ni. Jesus will soon appear. Ohun aye asan. Ohun la nle. Ohun aye asan. Iho la wa. Iho la o pada. E se to je ko ohun aye ohun la gbe dani. We don't even have time for Jesus anymore. We don't have time for him. Money is good, but when you have this money that should take place, you are still in this world, you are in problem. Ijoba oruku dede. Ijoba oruku dede. Ijoba oruku dede. Araye yipada. Jo aye bo ti o bere lowo iwa ti emi oloda jo aye bo ti o bere lowo wa baba yo bere wi pe bawo la se lo igbesi aye re general overseers apostles, pastors, evangelists, you are sleeping. Wake up. Wake up. Because Jesus will soon appear. For how long shall we delay him? For how long shall we delay him? Awa ti Jesu gbe ise yin lere le lowo. O gbe igba la okan le lowo. Our study business. Jesus, we ask you. General overseers, we ask you. Ijoba oruku dede. Araye yipada. Onidajo aye bo. Ti o bere lowo gbogbo wa. Olo sheda aye bo ti o bere lowo wa bawo la se lo igbe si aye wa bawo la se lo igbe si aye wa bawo la se lo igbe si aye wa iwo ni binu. For how long? Iwo okuro, for how long will you delay him? Iwo onija, oni lara, oloju kokoro, ole, iwo to nseyun, bawo lo se lo, igbe si aye re. Bawo lo se lo, igbe si aye re. Bawo lo se lo igbe si aye re iwo 419 enough is enough. You have been keeping Jesus waiting. Jesus is knocking at the door of your hearts. We are delaying him every second. We are pushing Jesus away through our characters, our behaviors, our conventiousness, our attitudes to people in your compound, people in your neighborhood, in your streets, in your environment. You are pushing Jesus away. You are telling him that you don't know him. That's your character. Ijoba oruku dede.
araye yin pada oni dajo aye bo ti o bere lowo re oni dajo aye bo ti o bere lowo wa bawo la se lo igbe si aye wa. Tell him you are sorry for delaying him. Begin to tell him that you are sorry for delaying him. We have delayed him. We have delayed him. For how long shall we delay Jesus? For how long shall we delay him? Tell him you are sorry now. Tell him you are sorry for delaying him. Tell him you are sorry for pushing him away every second by our characters. Tell him you are sorry. Bawo la se lo igbesi aye wa. Bawo la se lo igbesi aye wa. O fe ka be si ni pese okan wa sile fun bibo e. He want us to begin to prepare our hearts for him. Prepare your mind like someone who is about to travel to a far country and is preparing his load. Preparing, buying some clothes, buying some shoes, taking care of his or her body because of where he is going. Aye ni oja, orun ni le. Aye ni oja o, orun ni le. Ijoba orun ku dede. Araye yi pada. Oni dajo aye bo ti o bere lowo wa bawo la se lo igbe si aye wa bawo le se lo igbe si aye re pastors bawo la se lo igbe si aye wa choir bawo la se lo igbe si aye wa evangelists bawo la se lo igbe si aye wa general overseer bawo la se lo igbe si aye wa apostles bawo la se lo igbe si aye wa. Praise the Lord. Hallelujah. Praise, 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 praise ye the Lord. Hallelujah. If we are here, so Baba Nibe, with all your mind, pẹlu gbogbo ọkàn rẹ pata, with everything about your life, ati ohun gbogbo nipa aye rẹ, you are spiritually alert. O mọ̀ wípé o wà níbí nínú ẹ̀mí. You are totally present. O wà níbí pẹ̀lú gbogbo ọkàn rẹ. Rise on your feet and shout this hallelujah very well. Praise, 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 praise ye the Lord. Amen. Amen. Going to pray. A lọ gbàdúrà. But before we pray, ṣùgbọ́n kí a tó gbàdúrà, he want to share his mind with us briefly. Ó fẹ́ pín ọkàn rẹ̀ pẹ̀lú wa ní kúkúrú. Very, very brief. Ní kúkúrú ni. But it's relevant. Ṣùgbọ́n ó jẹ́ ètò nífi ṣe pẹ̀lú ayé wa. Sit down, take up your Bible. Ẹ jẹ́ kí a jókòó, kí a sì gbé Bíbélì wa lọ́wọ́ wa. Let's open our Bible to the book of Psalms. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa sínú ìwé àwọn orin. The book of Psalms 118. Ìwé orin Dáfídì 118. 118. Psalm 118. Ìwé orin Dáfídì 118. Orin 118. And we read from verse 19. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ kọkàndínlógún.
open to me the gates of righteousness. And I will go into them. I will praise the Lord. This gate is of the Lord, into which the righteous shall enter. I will praise thee, for thou hast heard me and hast become my salvation. Then, verse 22. The stone which the builder refused is become the headstone of the corner. Láti ẹsẹ̀ kọkàndínlógún, ṣí ilẹ̀kùn ẹnu ọ̀nà òdodo sílẹ̀ fún mi. Èmi ò bá ibẹ̀ wọlé, èmi ò máa yin Olúwa. Èyí ni ẹnu ọ̀nà Olúwa tí àwọn olódodo yóò bá wọlé. Èmi ò yàn ọ́ nítorí tí ìwọ gbóhùn mi, ìwọ sì di ìgbàlà mi. Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ni ó di pàtàkì gunlé. Amen. Amen. Let's go to the book of Saint Matthew, chapter 21. Ẹ jẹ́ kí a wá tún lọ sínú ìwé Matthew, ìrere ti Matthew, orí kejìlélógún. The book, the gospel according to Saint Matthew, chapter 21, and we'll read verse 44. Ìrere ti Matthew, orí kọkànlélógún, a bẹ̀rẹ̀ kíkà ẹ̀ láti ẹsẹ̀ kẹrìnlélógójì. Ẹsẹ̀ ìkejìlélógójì, ẹ má bínú. Verse 42. Ìkejìlélógójì. And I read. Jesus says unto them, did you never read in the scriptures, the stone which the builders rejected, the same is become the head of the corner? This is the Lord's doing, and it is marvelous in our eyes. Jesus si wi fun won pe eyin ko ti ka ninu iwe mimo pe okuta ti awon omole ko sile ohun na ni o si di pataki igunle eyi ni ise Oluwa o si je iyanu ni oju wa. Again, let's go to the book of Acts of Apostles, chapter 4. Bakan na ye ka lo sinu iwe ise aposteli ori kerin. The Acts of Apostles, chapter 4, we will read verse 11. Ori kerin ese ikokunla. I hope you are there. Mo ni gbagbo ipo ti wa nibe. This is the stone which was set at naught of you builders, which has become the head of the corner. Eyi ni okuta ti ati owo eyin omole ko sile ti o si di pataki igunle. Amen. Amen. Because of time. Nítorí àkókò wa. I want to confirm the message God gave me at least in 7 different Bible passages at least. Mba fi ẹsẹ̀ ọ̀rọ̀ yìí múlẹ̀ nínú ẹsẹ̀ Bíbélì ọ̀nà ní ọ̀nà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. But because of time. Ṣùgbọ́n nítorí àkókò wa. I reduce to 3, just 3. Mo jẹ́ kó wá sí ọ̀nà mẹ́ta. 1 in the Old Testament. 2 in the New Testament of the Scripture. Àkọ́kọ́ ìkíní wá láti inú májẹ̀mú láéláé, méjì tó kù lámú jáde nínú májẹ̀mú tuntun. 1 of them from the horse's mouth. Ìkan lára ọ̀rọ̀ yìí ti ẹnu ọlọ́rọ̀ gan jáde. That is the creator of heaven and earth. Eléyìí tó túmọ̀ sí pé ẹlẹ́dàá ọ̀run òun ayé. That is from the Lord Jesus Christ himself. Eléyìí tó jẹ́ wípé ọ̀rọ̀ yìí ti ẹnu Jésù Kristo Olúwa wa jáde. And one of them from the mouth of the apostles. Ìkan lára àwọn ọ̀rọ̀ yìí ti ẹnu ìkan lára àwọn apostles jáde. This morning. Láàárọ̀ yìí. When I was praying. Nígbà tí mò ń gbàdúrà. God told me. Ọlọ́run sọ fún mi. My son. Ọmọ mi.
I have a message for my people today. Mo ni ise ti mo fe ni sun awon eniyan mi loni. I said I am listening. Mo a pe Oluwa mo n teti. Then he said. O wa wipe. The stone which the builder rejected has become chief corner of the house. Leyin eleyi lo wa so wipe okuta ti awon omole ko sile o pada wa di pataki gunle. And I started to confirm it from the scriptures. Because God will not give you any message that will not confirm in His word. When God gives you a message, He will surely confirm in the scripture. You have said a mule in the way, Mima. In order to assure you that He is the one speaking. There are so many gods, God's God, we cannot be confirmed in the scripture. Because the devil is very short too. Very crafty. It's all out to deceive. Because it's a worker of iniquity. It's your arch enemy. It doesn't want you to make it alive. It doesn't want you to prosper. Whereas, we as children of God, we are bound to excel wherever we find ourselves. You are bound to be an achiever. You are bound to fulfill your divine destiny. Sometimes when I see some people, they say, and I am this, I am that, in fact my father is this, my mother is this, I am this, and this is my certificate. I just look at them, God will let me know that something somewhere have gone wrong. At times I may discover that they have stolen all his virtues. At times something has gone wrong within the family line. Maybe they have offended God and they have received the wrath of God. Sometimes you see very beautiful lady. Very beautiful. Ti o ni ewa. I say, well, see me like this. Do you know my age? This is my age. Right from the secondary school up to the time I graduated, I even tried to pursue my education further. Yet, no man has ever come to me. I say, I love you. I want to marry you. Say, eh? Láti ìgbà tí mo ti wà nílé ẹ̀kọ́ girama títí di gbogbo àkókò tí mo parí láti ìgbà yẹn lọ títí di àkókò yìí bẹ́ ṣe rí mi yìí ọkùnrin kọ́kọ́ ti ẹ̀wá sọ́dọ̀ mi kó sọ fún mi pé ọmọbìnrin yìí olẹ́wà mo fẹ́ràn rẹ. I have hundreds of similar cases like that. Mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrírí báyìí. At times, ní ìgbà míì, with all their certificates, pẹ̀lú gbogbo àwọn ìwé ẹ̀rí tí wọ́n ti gbà. First degree, master's, what have you, professional certificate. I've been running about for the past 8 years and yet I could not get a job. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà pẹ̀lú àwọn ẹ̀rí àwọn ìwé ẹ̀rí tó nípọn tó fẹsẹ̀ múlẹ̀ tó jẹ́ tó dángájíá àwọn sọ wípé láti bí ọdún mẹ́wàá mo kàn fẹsẹ̀ gbálẹ̀ kiri ni kò sí nkankan. At times I even plead with them, say, just give me any job, I don't care. At times like somebody recently, he called me from far away overseas, I will not tell you the place. Say, man of God, please pray for me. I have all the certificates. And I've been seeking for employment for a number of years. At times, I pleaded even with the English people, saying, just employ me, I don't need your money. I want to do it freely. I say, no, we don't want you. We don't want to see you. Me
owo won ni lara a fe o. You see, they rejected me like a dog. They chase me like a dog. I don't even need your money. I want to do it freely. No, don't want to. And he could do it very well. He's highly, highly educated. With professional certificates. And he got a lot of experience before going over there. I said, well, this is the trouble. This is the problem. This, do this. And God will let me know what is going wrong by his grace. Not by power, not by might. I'm just a young boy. Ni ọpọlọpọ ẹgba nígbà tí ó ṣàlàyé ara rẹ fún mi wípé nígbà tó bá tọ̀ wọn lọ wọn sì léhùn dànù bí ajá ó wá jẹ́ kò di mímọ̀ fún mi ilé-ìṣọ́ kìí ṣe nípa agbára mi ṣùgbọ́n orí ọ̀fẹ́ ọlọ́run ni mo rí gbà ọlọ́run jẹ́ kò di mímọ̀ fún mi àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ mo wá sọ fún pé báyìí ni ó wọ́ nínú ìrìn àjò rẹ̀. And coincidentally, being that I've passed through all these similar experiences in life, nítorí pé èmi náà ti la rú àwọn ìrírí báyìí kọjá nínú ayé. It makes me to be serious for these people. To pity them, to sympathize with them. Say, oh, at times I've been weeping, mourning. I've not just been just doing it carnally or in the flesh or to let people know that you really sympathize with them. No, that is not. I'm emotionally answer. And it got to a stage, God told me, say, my son, I'm talking of years back, say, because of your passion for my people, I will begin to reveal to you the source of people's problems. And that is what the gift started to manifest. Nítorí ìkáàánú mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nítorí pé nígbà tó bá ṣàlàyé ara wọn fún mi nígbà míì màá bẹ̀rẹ̀ sí ni máa sunkún màá ní ìtara láti gbàdúrà fún wọn ọlọ́run wá rí ọkàn mi ó sì wí pé ọmọ mi nítorí pé ó jẹ́ ẹni tó ń káàánú àwọn èèyàn màá bẹ̀rẹ̀ sí ni máa tú àṣírí ìpìlẹ̀ àṣírí ìjìnlẹ̀ nípa ogun tó ń bá ayé àwọn èèyàn fínra. Pray the Lord. Hallelujah. I'm just trying to summarize it. Mo ń tiraka, mo gbìyànjú láti rí pé mo sọ gbogbo ẹ̀ fún wa ní kúkúrú. I was when one of my dear sister was sharing testimony concerning what she had been passing through in her family line, that the female always experienced setback. Nígbà tí kan nínú àwọn ọmọbìnrin tí ó wá jẹ́rìí ń sọ àwọn ìrírí wọn tí àwọn obìnrin ń là kọjá nínú ìran wọn. I remember. Mo wá rántí. By his grace, nípa orí ọ̀fẹ́ rẹ̀, God has used me for a lot of similar cases. Ọlọ́run ti jẹ́ kí n ní ìrírí ọ̀pọ̀lọpọ̀ irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. I just say, okay, this is what's wrong. This. Are you ready to live a righteous life as we read it in that Psalm 118? Because righteousness is the key. If you are not ready to surrender all, to sacrifice whatever it may cost you to live a righteous life, no prophet, no apostle can help you or when except you want to deceive. Say, don't worry. Go and sow. God told me, go and sow. Whatever you can have, just like, well, maybe 500,000, go and sow. Some people like that say, I've sowed, I've even sowed my life, now nothing. This is manipulation. This is stealing. It is robbery, and God hates it. And I pray such people, God will give them spirit of repentance. Amen. Àdúrà mi ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ẹgbà nígbà tí irú ìṣèlérí báyìí bá ṣẹlẹ̀ wàá jẹ́ kó di mímọ̀ fún mi pé ẹ ṣe báyìí ǹjẹ́ ẹ ṣe tó ń kọ́ láti gbé ìgbé ayé òdodo gẹ́gẹ́ bíi ibi tí a kà yìí nítorí pé láì sí ìgbé ayé òdodo kò sí ìránṣẹ́ ọlọ́run tó lè ràn ọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ ọlọ́run kàn lè máa tàn ọ́ jẹ́ pé lọ máa rí pé lọ máa fúrúgbìn ẹlòmíà ní ohun tí fúrúgbìn ti pápátá òun tún fi ara òun gan fúrúgbìn torí pé láì sí ìgbé ayé òdodo ohunkóhun kò lè ṣẹlẹ̀. Before we go into prayer session, kí a tó lọ sínú ìpele àdúrà gbígbà, let me come up again. Ẹ jẹ́ kí n tún ká fún wa sí from the passage that we started from. Láti ibi ẹsẹ̀ níbi ìta ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Psalm 118. Ìwé orí Dáfídì 118. Verse 19. Ẹsẹ̀ ìkọkàndínlógún. Open to me the gate of righteousness. I will go into them and I will praise the Lord.
This is the gate of the Lord into which the righteous shall enter. Ṣí ilẹ̀kùn náà lòdodo sílẹ̀ fún mi. Èmi ò bá ibẹ̀ wọlé, èmi ò máa yin Olúwa. Èyí ilẹ̀ náà lòlúwà tí àwọn olódodo yóò bá wọlé. Praise the Lord. Hallelujah. The only gate that can lead you to make you to fulfill your divine destiny is the gate of what? Ẹnu ọ̀nà kan ṣoṣo tí ó lè fi tí ó lè fàyè gbà ọ́ láti mú àyànmọ́ rẹ ṣẹ. Òun náà ni ẹnu ọ̀nà kíní, ẹnu ọ̀nà òdodo. I can't hear you. Any other gate will lead to ẹnu ọ̀nà mìíràn yóò mú ọ lọ sí ìparun. Ṣé Ọlọ́run fẹ́ ná owó ni tí jẹ́ pé mo sọ pé Olúwa, for the past 10 years I've been roaming about seeking for just any type of employment. My parents, they suffer a lot before they can train me. Even now, they are suffering. They are hungry. I myself, I cannot afford to make the 2 ends meet. No job. This and God will say, lọ mú owó wá ṣé Ọlọ́run lè sọ yẹn ẹ jẹ́ ká sọ òtítọ́ fún ara wa. Let us know the truth in the head. Can God tell you to go and bring money? Nígbà tó ṣàlàyé ara rẹ fún ìránṣẹ́ Ọlọ́run pé láti bí ọdún mẹ́wàá kò ti ṣe àwọn òbí mi gan wọ́n tiraka láti rán mi lọ sílé ìwé ní àkókò báyìí mi ti lè jẹun ẹ̀ẹ̀mejì lójúmọ́mọ́ àwọn òbí mi gan ebi ń pa wọ́n ṣé Ọlọ́run wá sọ pé pẹ̀lú gbogbo ìròyìn tó kà sílẹ̀ yìí go and bring money, I need your money. Can God say that? But let me tell you this. Ṣùgbọ́n jẹ́ kí n sọ lè jí mọ̀ fún ọ. People prefer the seat. Àwọn ọlọ́pàá àwọn èèyàn wọ́n fẹ́ràn ẹ̀tàn. Wọ́n ṣe go and bring it in. Ẹ ṣe a lọ yáwó ẹlò ni 200,000 okay máa recover. And when you say my dear sister, God says you are not living a life that pleases the Lord. You are this, you are that. Irú ṣọ́ọ̀ṣì wo lélẹ̀? Èmi ò wá mọ́. Ẹ má invite mi mọ́, mi ò mọ irú ṣọ́ọ̀ṣì bí eléyìí o. Ṣé deeper life wà nìní? Mi ò lọ deeper life náà. Lórúkọ Jésù, iye ò ní ra. In Jesus' name, you don't have a reprobate mind. Torí pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n fẹ́ràn ẹ̀tàn. When they ask them to go and bring 200,000 naira, they run around scatter to bring the money. But at the end of the day, even if you call that person and say, my sister, you need to live a righteous life, they begin to look at you and say, what kind of church is this? Is this deeper life? Why are you telling me this? And they walk away. Praise the Lord. Praise the Lord. Hallelujah. Are you to tell people? Mo máa sọ fún àwọn ènìyàn. I prefer to die poor. Ó tẹ̀mí lọ́rùn kí n kú sí ipò àìní. Rather than try to to spoil me with material things which God has not blessed me with. Ju wípé kẹ́ ẹ wá fi ọrọ̀ ayé yìí ba ayé mi jẹ́ eléyìí tí Ọlọ́run kò ti pé tí òtí ọlọ́wọ́ Ọlọ́run pọ̀ wá. Because as the Lord has ministered, as the Lord has shared his mind with us through the ministry of the choir, what he demands from everyone, the first thing he demands from you is, son, daughter, give me that. Láti inú rẹ̀ bí Ọlọ́run ṣe ti bá wa sọ̀rọ̀ láti inú ìṣẹ̀ránṣẹ́ àwọn akọrin ohun tí Ọlọ́run béèrè ní ọwọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin àti ohun tí ó béèrè lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí obìnrin náà ni pé ọmọ mi ọkùnrin, ọmọ mi obìnrin, fún mi ní ọkàn rẹ̀. Praise the Lord. Hallelujah. You dress like a Jezebel, you come to the house of God, you say, man of God, certain number of prophets have told me that I need deliverance, now deliver me. Please help me. If you can deliver me, I will surprise you. I will do this. I don't need your money. I don't need anything from any mortal man. If you are not ready to please God in all your ways. Ní ọ̀pọ̀lọpọ̀ ẹgbà ẹlòmíì amúra bíi Jésíbẹ́lì amúra ní ìmúra tí ò tọ́ àwọn sọ pé ìránṣẹ́ Ọlọ́run ẹgbà mi mo ti lọ sí ọ̀dọ̀ bíi ìránṣẹ́ Ọlọ́run mẹ́rin wọn ni mo nílò ìtúsílẹ̀ ẹjọ́ ẹ tú mi sílẹ̀ ní mi ò nílò owó rẹ ṣùgbọ́n tí mo nílò láì ṣe pé o bá fi ayé rẹ fún Kristi. You see all sorts of satanic administration, the people dressing like Jezebel, and they say, yes, you are delivered, yeah, you are delivered, yes, praise God for that. Yeah, now what do we have? So, you want to build this place to London. Lórúkọ Jésù, iye ò ní ra. Mo ní iye ò ní ra. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ẹ ó rí àwọn mìíràn tí wọ́n múra bí Jésíbẹ́lì, wọ́n sì wá, wọ́n ní wọ́n ṣe deliverance fún wọn, wọ́n ṣe ìtúsílẹ̀ fún pẹ́pẹ́ ó ti gba ìtúsílẹ̀ lórúkọ Jésù. Àwọn asásíbi àtàwọn ẹlòmíì gan ti ẹ̀ ṣubú. Àwọn pé ó yá lẹ́yìn ìgbà tó ti ṣubú tó ti di
God doesn't need your money if you are not ready to give your life to him. Even as sinful as I am, I prefer to die in hunger rather than spending money that God has not blessed me with. How much more God, a righteous God, holy God. This morning, as we have heard from the testimonies, isn't it? We have a lot of turnaround, a lot of wonderful and fascinating testimony of turnaround. To God be glory, that is how he committed it unto me. He said, my son, I have raised you up to restore hope to the hopeless. I've raised you up for turnaround in whatever situation. And that is why in all our administration, the preaching, repentance comes first. If you're not ready to repent from every nonsense in your life, it's just a waste of time asking for blessing, prosperity, or whatever you call it. At times, with all this story, I've done this. God will say, are you ready to surrender all? Oh, no, I be ready. You may call yourself pastor, prophet, or whatever you may call yourself. He's not interested in all these titles. They are useless. What he cherishes most is your relationship with him. Doesn't he know what all this title is? And today, Lonnie, are you ready to surrender all to him? Because he promised me that that passage of scripture will be fulfilled in the life of those that are ready. Though they may see you as irrelevant to a member of your family, as irrelevant to your church for one reason or the other, but today as you give your life, what happened? The Lord promised to turn your life around and you'll be called a testimony wherever you go. Amen. You'll be called a spectacle wherever you go. How many of us are ready? Rise on your feet and begin to talk to God. Say, Lord, I'm ready. Because I know that you have something special for me today. You have promised to turn my life around. You have promised to begin to make a way for me where there will be no way. You have promised to make me relevant to my generation. You have promised that that no matter what the devil may do, no matter what the enemy may do, no matter what the household wickedness may do, you will make me, you help me to fulfill my divine destiny. You are a flyer. You have a flying destiny. You have a colorful destiny. But unfortunately, what happened? The enemy has turned your life. Has turned your life upside down. There are some people like that. When I don't even know, they will not know the reason why I'm mourning. Say what happened? It's unfortunate. I said, by now you are supposed to become at least a millionaire. He said, yes, it's true. Yes, I said, I was in England, I couldn't make it. I went to America, I went to Germany, I couldn't. He has been to several countries of the world. Now back home, he cannot even afford
10 naira to buy even anything at all. Àwọn mìíràn wà tó jẹ́ pé pẹ̀lú gbogbo nígbà tí mo bá wò wọ́n àánú àṣẹ mi lọ́pọ̀lọpọ̀ màá sì wò pé arákùnrin bá ní kí ló wá dé màá ní ó yẹ kó ti jẹ́ mílíọ̀nìyà kó ti di mílíọ̀nìyà á ní bẹ́ẹ̀ ni bàbá mo ti lọ sí òkè òkun nígbà tí mo kúrò ní london mo tún wá lọ sí ní amẹ́ríkà ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ mo ti padà wá sílẹ̀ kò sí nǹkan kan àti ẹ̀ ti lè rí owó 10 naira láti fi ra kúkúrú jẹ gan kò sí. Are you ready to surrender all? Ìjọ ṣe tán láti jọ̀wọ́ gbogbo. Begin to talk to him right now. Bẹ̀rẹ̀ sí ní bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. He has not created you a slave. A ò dá ọ láti jẹ ẹrú. You are supposed to exert. You are supposed to be a leader as believers. Ó yẹ kí o jẹ́ adarí. Immediately you make up your mind today, I can assure you, you will begin to witness turn around in every facet of your life. Jẹ́lẹ̀ tí o bá pinnu ọkàn rẹ, mo fẹ́ fi dá ọ lójú pé ó bẹ̀rẹ̀ sí ní ìrírí ìyípadà rere ní gbogbo ọ̀nà ayé rẹ. You are ready to sacrifice whatever it may cost you to live a righteous life. O ṣetán láti jọ̀wọ́ gbogbo láti máa gbé ìgbé àwọn gbogbo tí ò ná láti gbé ìgbé ayé òdodo. It's sufficient for you just make up your mind. Ohun tí ó wà ní pé kò kàn pinnu ní ọkàn rẹ. Because next week you are coming back to share your testimony. Nítorí pé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ó padà wá láti méjì rẹ. It will not be long at all. Kò tiẹ̀ ní pẹ́ rárá. Just make up your mind. Kò pinnu ní ọkàn rẹ ni. Because today. Torí pé lónìí. The Lord will meet with you. Olúwa yóò bá a pàdé. He will witness a turnaround. Wà á ní ìrírí ìyípadà sí rere. To the glory of his holy name. Yóò gbọ́ Ọlọ́run nìkan ni. Are you ready? Ǹjẹ́ o ṣe tán bí? Begin to talk to him. Bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ báyìí. Oh yes. Bẹ́ẹ̀ni. Orekasiri. He has promised. Ó ti ṣe ìlérí. That today. Ipe lónìí. The stone the builder rejected. Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀. You that you have lost hope. Ìwọ́ tó ti sọ ìrètí nù. He want to restore your hope. Ó fẹ́ dá ìrètí rẹ padà fún ọ. He want to restore hope to the hopeless today. Ó fẹ́ dá ìrètí padà sí ọ̀dà àwọn tí ò ní ìrètí lónìí. That is the builder the stone rejected. The stone the builder rejected. Today we surely become the chief cornerstone of the house. Eléyìí tó túmọ̀ sí pé òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ó di dandan kó wá ní pàtàkì gunlé. And it is marvelous in our eyes. Yóò sì jẹ́ ìyanu ní ojú wa. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. And he has started to do in the life of those that are ready right now. Ó sì ti bẹ̀rẹ̀ eléyìí, ó ti ń ṣe ní ayé àwọn tó ṣe tán báyìí. I can assure you. Mo lè fi dá ọ lójú. You will come back. Wà á padà wá. To share your testimony. Láti máa jẹ́rìí rẹ. Because he will surely convert your mourning to joy and your weeping to laughter. Oruka sairi kosoko beside kataba. Rakuri kasairi kosoko beside. Eric, are you ready? Ijo shetabi. Have you made up your mind? Ijo ti pinu ni ako ready. It's a little thing for God to do. Oh, kekere ni for Lord lati se. No matter how long you have been, the enemy has been troubling your life. Koni fi se oyo ọdun ati akoko ti satani ti yọ ayé rẹ lẹnu. No matter the troubles in your life. Koni fi se isoro to wa ninu aye. No matter the troubles in your family. Kò níbi iṣẹ́ ìṣòro tó wà nínú ìdílé rẹ. No matter what you might have passed through. Kò níbi iṣẹ́ owó tó yòówó tó ti dà kọjá. This morning. Láàárọ̀ yìí. The Lord will put an end to everything. Olúwa yóò fi òpin sí ohun gbogbo. And fill your mouth with wonderful and fascinating testimony concerning the goodness of God in your life, in your family, in your ministry, in every facet of your life. Yóò fi ẹ̀rí tuntun sínú ayé rẹ, nínú ìdílé rẹ, nínú ẹbí rẹ, ní gbogbo ọ̀nà rẹ. Are you ready? Ìjọ ṣe tán. Make up your mind. Bínú ní ọkàn rẹ. Make up your mind. Bínú ní ọkàn rẹ. And there shall be testimony. Ẹ̀rí yóò ti tibẹ̀ jáde. Thank you, Jesus. Jésù ò ṣe. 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 There shall be a turnaround. It's a must, it's a must. Ó di dandan kó wá. As you make up your mind. Bí o ṣe ń pinnu ní ọkàn rẹ. Yes, I can assure you. Bẹ́ẹ̀ ni mo fi ń dá ọ lójú mi. I say I can assure you. Mo ní mo fi eléyìí dá ọ lójú. Bẹ́ẹ̀ni. In Jesus' name we pray. Ọkàn wa. Our heart. Òun ni orísun. The source. Bóyá a máa dá ẹsẹ̀ àbí àní dá ẹsẹ̀.
maybe we continue singing or not. And that is why that art needs to be purged today. Ìdílélé yìí sí ọkùnrin gan-an tó nílò ìwẹ̀ nù mọ́ ìfọ̀mọ́ lónìí. And as you have prayed, bí a ṣe ti gbàdúrà, I pray every art gbogbo ọkọ̀ kọ̀ọ̀kan that is unrighteous, tí ó jẹ́ aláìjẹ́gbé ìgbáyé òdodo, thinking unrighteousness, tí ó ń ro èrò àìṣòdodo, today lónìí, the Lord will purge them. Olúwa yóò fọ mọ́. The Lord will wash them. Olúwa yóò fọ mọ́. And the Lord will deliver such art in Jesus' name. When the Spirit of God comes in, nígbà tí ẹ̀mí Ọlọ́run bá wá wọlé wá, the spirit of the devil will have no place to stay. Ẹ̀mí èṣù kò ní bí ibùgbé mọ́. Therefore, nítorí èyí, into my heart, into my, let's invite him into our heart. So that the heart of the devil will not be there. Lord Jesus, into my heart, into my heart, into my heart. Come into my heart, Lord Jesus. Come into me, come into my stay. Father, we thank you very much this morning because you have reminded us of what we need to do so that we can get the best from you today. That is to cleanse, to wash, to purge our heart. And this we have requested today. I pray, Lord, as we have requested, grant unto us in Jesus' name. Every sin, iniquities, unrighteousness that will hinder us this morning from having our testimony. Father, I pray your mercy. You will pardon, you will forgive in Jesus' name. Amen. As we have opened the doors, the windows, the gate of righteousness unto us this morning, give us the grace to enter therein. So that we can possess our possession today. And I pray we will possess our possession in Jesus' name. Amen. We will not look back again. Amen. Forward ever, backward never. Amen. Thank you because I know you have answered. In Jesus' name I pray. Amen. The Lord will surprise you today. Olúwa yóò yà ọ́ lẹ́nu lónìí. I can assure you. Mo lè fi dá lójú. In order to let you know that message is divine. Láti dá lójú wípé ọ̀rọ̀ tí ó gbọ́ yìí láti ọ̀dọ̀ Ọlọ́run ni. He will confirm it right now. Yóò fi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí múlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Do you believe? Ǹjẹ́ o gbàgbọ́ bí? Because he confirmed it at least in two or three, in three passages of scripture, and the Bible said the mouth of two or three witnesses, the truth shall be established. Nítorí pé ó fi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí múlẹ̀ ní ẹsẹ̀ Bíbélì, ní orí ẹsẹ̀ Bíbélì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Bíbélì sì sọ wípé lẹ́nu ẹlẹ́rìí méjì tàbí mẹ́ta náà sì fi ìdí òtítọ́ múlẹ̀. Do you believe that he is mightily present and means to turn your life around this morning? Ǹjẹ́ o gbàgbọ́ pé Ọlọ́run wà láàrin wa tẹnutẹnu láti yí ayé rẹ padà sí rere lónìí? I believe myself, God, just believe. Mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ ọ́ ṣáàtì gbàgbọ́. I'm not the one that will do it. Èmi kọ́ ni oníṣẹ́. Whatever we are praying or whatever we are doing, just open up and believe. Ní gbogbo tí a bá ń ṣe ìbáàjẹ́ nínú àdúrà ni, ṣé ọkùnrin pa yá kí o sì gbàgbọ́? Don't have a wrong notion say ẹni tí a bá ti ṣe tán ẹsẹ̀ àjẹ́ kí n rí ẹjọ́ iye kí n bá máa gbà máa fún ṣe gbọ́ torí ìyá ẹ ti pọ̀ jù máa bó ṣe pé kí n bribe ni kí n sáà rí pé mo rí kókàn kó sáà gbọ́ lé mi lórí bá ti gbọ́ lé mi rí mọ̀ pé ìṣòro ayé mi ti dópin nìyẹn torí pé mo mọ̀ wípé òun ló máa ṣe ta ló máa ṣe. I just want to see the man of God, even if it is for me to see some people there, to tip them so that they can allow me to see the man of God. When he lays his hand upon me, I know everything will be okay. No, don't have that motive. Kọ́ni pé mi ló ń ṣe ni. Am I if I'm the one that is doing it? Màá ti lówó rẹpẹtẹ. I will
Aka ma falejo ma falejo. I'll begin to build houses here and there. Na so pe awon ni 500,000 kan su ba. Awon ni 100,000. I want them to kill the 500,000 that people should kill. But I don't know why it does. But I don't know why it does it. Sugbon mi o mo bo se se. I myself I need the miracle. Emi fun ara mi gan mi nilo iyanu. I'm telling you the truth. O ti soro gan ni mo so fun yin yi. Whatever he has to do, just believe. Cooperate with the Holy Spirit. Cooperate with the Holy Spirit. And you see what God do within your life. You begin to tell the Lord. Say, Lord, today, I'm ready for you. I want to fulfill my divine destiny. No matter what the devil may do, I'm ready to cooperate with you. I'm ready to obey your word. Because obedience is the key. I'm ready, Lord, to begin to live a righteous life. Just according to your word. And I know for sure when I do this, I will surely make it alive. I will surely prosper. I will surely fulfill my divine destiny. Let's pray the name of Jesus. Begin to talk to him. Oluwa, mo shetan. I'm ready, O Lord. Lati gboro si gbogbo oro re. So listen to your word, obey your word. Mo se lati gboro si gbogbo ase re. I'm ready to obey all your precepts. Mi o fe se ru aye. I don't want to be a servant of the world. Mi o fe je akobata fa awon elegbe mi. I don't want to be a servant to my love, to my senior, to my friend. Ran mi lowo lati gboro si gbogbo ase re. Help me to obey all your word. Oluwa, mo shetan o. Lord, I'm ready. Tori wipe mi o fe je akuse. I don't want to be a wretched person. Mo shetan lati mu anyamo mi se. I'm ready to fulfill my destiny. Begin to talk to me. Baba Oluwa soro bayi. Make up your mind. I can assure you. You are going to be you. You will surely come back to share your testimony. I'm not saying you may come back, but I am assuring that you will surely come back to share your testimony. Because it will surely fill your mouth with testimony. Not just testimony. Wonderful and fascinating testimony concerning the goodness of God in your life, in your family, in your matrimonial home, in your ministry, in every facet of your life. Oh yes. Thank you, Jesus. Yes. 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 There shall be turned around. He will lay hands upon many people this morning. For a spectacular turnaround. Ise iyanu ti ko se gbe pamo l'Oluwa ma se ninu aye e. The kind of miracle that you cannot cover. Tori pe t'Olorun ba fun eni oko rere, to fun eni aya rere, to fun eni omo, to fun eni moto, to fun eni ile, ko se gbe pamo. Ise iyanu ti o se gbe pamo l'Oluwa ma se ninu aye e leni. Just open up and believe, my brother. I am telling you what will happen. I'm not saying he may do it. He will surely do it. Because he has promised to do it. And he's not a man that will lie. Neither the son of man that will descend. When he speaks, he will surely make do. And when he promises, he will surely fulfill. Aha. Thank you, Jesus. Yes, Oshé. Thank you, Jesus. Yes, Oshé. That man with cancer is being healed right now. That man with cancer is being healed right now. That man with
with HIV is being healed right now. That man with TB is being healed right now. Yes, yes, yes. That man who cannot walk up properly, he's being healed right now. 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 There shall be wonderful and fascinating testimony right now. Instant healing is taking place right now. Right now. Deliverance is taking place right now. Even great deliverance. Great deliverance. There is turn around right now. There is turn around. Turn around right now. Impartation is taking place right now. Impartation is taking place right now. Even great impartation. Yes. Thank you, Jesus. Anything you could not even begin to do right now. I say whatever you could not even begin to do right now. I am assuring you, you cannot go back home with that sickness. That is it. I am assuring you, you cannot go back home with that sickness, with that disease. I am assuring you, you cannot go back home with that sickness. You cannot go back with that disease. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Amen. There are 5 cases of HIV in our midst. 5 cases of HIV. 3 cases of cancer. I don't want to delay all by trying to specify because of it. We are just being a bit cautious of time. We don't want to delay us more than necessary. Personal message for mother. Ma, there are 3 people pursuing your life. We have not offended them. One of them is a woman. But if you had any bad news from home, don't be sad. In your mental son, there is going to be divine judgment. In your mental son, don't let my year wash, bon. Talk about boy, you boot everyone, share. Obey, call on anyone. Talk about boy, you will not delay. To the girl, you should have got okay. Why? You are my shame, Mirara. Please make sure you always forgive wholeheartedly. Very, very important. So many things. I've just specified just few of them because of time. There are some people here. There are many. They find it difficult to forgive. And they have been in serious bondage for a long time. A number of them is telling me the number that I don't want to specify because of time. A number of them, they are married people. Also, you want for me. Some of them, they find it difficult to forgive their husband. Some of them, they find it difficult to forgive their wife. Let me tell you this. In the new year, deaths will be very rampant. And because of sin.
then there is going to be a deadly disease that is worse than HIV. Àrùn ńlá kan yóò tún kú jáde, eléyìí tó tún lágbára ju àrùn kògbóògùn lọ. A serious epidemic. Ó jẹ́ àrùn. And it will relate to something like sexual diseases. Yóò ní yóò tipa sẹ ìbálòpọ̀ jáde. Just be dying at time instantly. Àlòmí akànkú bẹ́ẹ̀ lójijì. Then doctors will go on strike for a long time. Àwọn oníṣègùn òyìnbó wọ́n ò fi ara wọ́n ò fi iṣẹ́ sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́. There will be constant strike. Wọ́n á máa lọ lóòrèkóòrè, wọ́n á máa fi iṣẹ́ sílẹ̀ lóòrèkóòrè. This coming year. Ní ọdún tuntun tá a fẹ́ mú yìí. It will suffer than this present one. Yóò tún burú ju eléyìí tí a wà nínú rẹ̀ yìí lọ. Except we pray very well. Àyàfi tí a bá gbàdúrà dáadáa. The person that is ruling us. Ẹni tí ó ṣalákòóso wa lọ́wọ́lọ́wọ́. Me, I don't want to go into detail, but it may mess up. Mi ò ní sọ ohun gbogbo, mi ò ní sọ ojú abẹ́lé ìkó, ó lè ṣe ohun tí ò tọ́. Except we pray very well. Àyàfi tí a bá gbàdúrà dáadáa. And the hardship will be terrible. Ìnira yóò sì wọ́pọ̀, yóò di púpọ̀. It will lead to a very serious hardship. It will lead to a serious hardship. Yóò mú ìnira dání. God wants to do something special in your life. Just strive to draw closer to Him, to surrender all. Surrender all. Let God know that you have surrendered all. Then there will be turnaround. I can assure you the turnaround. And you will come back to share your testimony. A personal message to that, our mommy. Before we conclude the service, kí a tó parí ìsìn tòní. Please remind me because I may forget. Ẹ ràn mí létí mo lè gbàgbé. We want to pray. We will pray for the vice president. A ó gbàdúrà fún igbákejì ààrẹ. Don't say that, Lord. Báyìí ni Olúwa wí. My people. Ẹ̀yin ènìyàn mi. Nigerians. Ẹ̀yin ọmọ Nàìjíríà. Pray for the vice president. Ẹ gbàdúrà fún igbákejì ààrẹ. I will not tell you the reason. Mi ò ní sọ ìdí rẹ̀ fún yín. But pray. Ṣùgbọ́n ẹ gbàdúrà o. My dear sister Eunice, sister Juliet. Praise the congregation. Open your mouth and begin to speak. Jesus. Thank you, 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 Jesus. Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. My children, begin to ask for mercy. Begin to ask for mercy. Begin to seek for my mercy. Because if you ask for mercy, I will show mercy. I will show mercy because I am the God of mercy. Jesus. Ẹ̀yin ọmọ mi, ẹ bèrè fún àánú. Torí pé nígbà tí ẹ bá bèrè fún àánú, èmi yóò sì ṣàánú. Torí pé Ọlọ́run àánú ni mí. Mercy. Àánú. Because I am a merciful God. Ọlọ́run àánú ni mí. Ask for mercy. It's only mercy that will sustain this nation. It's only mercy that will sustain this nation. If my people cry for mercy, I will turn up and I will show them mercy. I will show them mercy. It's only my mercy that
will set this nation free. It's only my mercy that will prevail over judgment. Over judgment. Ask for mercy. Ask for mercy. Ask for mercy. Ask for mercy. And I will show mercy. I will show mercy because I am a merciful God. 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 Ask for my mercy and I will show mercy. I will deliver this nation. I will deliver this nation. I will deliver this nation because my anger is upon this nation. My anger is upon this nation. This nation, Nigeria, I have seen. I have seen. And I love this nation. But this nation I have seen. So I want to rise up my judgment. But if you cry for mercy today, if you cry for mercy, I will show mercy. I will deliver this nation. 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 Because this nation, I love this nation. I love Nigeria. I love this nation. I love this nation. I am the merciful God. I am a merciful God. Ask for my mercy. Ask for my mercy. And I will deliver this nation. And I will show mercy. I will show mercy. I will show mercy. Ah, thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Oh, Lord have mercy. Lord have mercy. Lord have mercy. Lord have mercy. Amen. Amen. The Lord will give her a song. Oluwa, yo fun ni ori baba yi. Holy Spirit over to you. Emi mimo ise dowo re. Thank you, Jesus. Alurela bere baba alurela bere alurela bere Jesu alurela bere alurela bere Jesu, thank you Jesus. Bere baba wa nula wa bere awi jare mama ko anula wa bere anula wa bere baba anula wa bere anula wa bere baba wa nula wa bere awi jare mama ko. Jesus, thank you, Jesus. Amen. Amen. Thank you, Jesus. Thank you, Jesus. Oh. Come on, have your way. The gospel according to Saint Matthew chapter 21. Verse 42. That is the message
That is the theme of today's message. And that's where we have taken our text for today's message. And also Psalm 118 verse 22. Ati iwori Dafidi ejidini ogofa 19 to 22. Ese gokon dilogun si ikejide ni ogun. He will not give me any message without confirming it. Ko ni fun mi ni oro lai je ko fese re mule ninu iwe mimo. Except the individual or the people pray to believe. Ayafi ti awon eniyan ba gba ti won ba ko lati gbagbo. God of wisdom say ti o to le so pe Olorun ma yi kan pada o ma ti kini ogun aisan yen awon isoro yen o ma ti pe ti yi asisin ero ko le se kia kia be ko si ti mo ti de ti pa life mo de be ridi mo ti de be CAC ko si jo ti mi o ti de selegan papa gan won mo mi bi eni mo wo so because of their doubt, because of their unbelief, they said that you sit and daddy, are you sure that you say God is going to do it just now? Because this problem, I went to redeem, I went to deeper life, I went to CAC, they had and there, and the tip are seized. Are you telling me? Are you assuring me? Today, but Lord, if you can believe, be what about it, God? I will not pray. Amen. I will not pray. Me only bad rather. I will just read it to you again, that passage of scripture, and if God to confirm it, it means he has not called me. Ma ko ka se bibeli si eti igba wa bi olorun ba wa ko lati fi ese re mule. Matthew 21 verse 42. Iwe Matthew ori kokon le ni ogun ese keji le ni ogoji. Jesus says unto them, did ye never read it in the scripture, the stone which the builders rejected, the same is become the head of the corner. This is the Lord's doing, and it's marvelous in our eyes. Amen. Yes, see, we mo pe eyin ko ti ka ninu we mi mo pe okuta ti awon omode ko sile ohun ni o si di pataki gunle eyin ni se Oluwa o si je iyanu ni oju wa. That is from the horse's mouth. From the mouth of the Lord Jesus Christ, the Savior of the world. He said I should go hiding. And you will see what will happen right now. Jesus. Thank you, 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 Father. Thank you, Jesus. Holy Spirit, I thank you. Thank you, Jesus. Jesus, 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 Jesus. Amen. Amen. Whatever you could not begin to do right now. Oh, God, you want to understand my shame? Divine touch has taken place. Divine touch. Divine touch. Oluwa ti fowo kan opolopo bayi. Beni. Whatever you could not go begin to do it right now. He has renewed our strength. He has turned our life around. He has started to make a way for us. We are part of no way. He has filled our mouth with testimony. And we shall begin to witness testimony, miracle galore and testimony galore. Oh yes. Divine favor, uncommon favor has taken place. Thank you, Jesus. Yes.
Uncommon favor has taken place. Oh, you know, let's see, what is shall I? He has started to shower a blessing on us. Oh, to be a sweet time, good. Aha. Benny. Thank you, Jesus. Yes, Moshe. Oh, yes. Benny. There are showers of blessing right now. Oh, Joe, good on all of my. Showers of blessing. Oh, Joe, good on all of my. Showers of blessing. Oh, Joe, good on all of my. Showers of blessing. Oh, Joe, good on all of my. Showers of blessing. Oh, Joe, good. You are very sure that God has touched your life in one area or the other. Please just rush to the front. Oh, now, don't you? Oh, my God, you may not go up my head. No, I don't want to be a kedji. What's the way you? Aha. Only those that are very sure. No manipulation. Here we don't force anybody to come forward. No. No, we don't need to do that. Only those that are very sure. Uh-huh. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, Moshe. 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 Aha. Benny. Kora kasaire kusoko bishida. La kora kasa. Some people, God has set them free for age-long diseases, age-long problems, age-long diseases. Inherited bondage. Benny. The Lord has wiped away the tears of some people. He has wiped away the tears of some people. I say he has wiped away the tears of some people. Amen. Amen. Let me tell you this. Whether I am around or not. Next Thursday. People will begin to struggle. Say, Ejo omo je kin share te ejo omo follow me. People will begin to struggle. At least allow me to share my testimony. Amen. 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 Jesus. If this fail to happen, don't believe me again. Please allow me to share my testimony. Please, please, I beg you, God asked me to share my testimony. Because this place has become International Miracle Center. Nítorí pé gbọ̀gbọ̀ yìí ó ti di ibùdó ìyanu káàkiri gbogbo àgbáyé. Even white men will come here to share their testimony. Amen. Just believe, just believe. Ṣé àgbàgbọ́? You are lifted. Ẹ̀sìnkẹ́rin sókè. Amen. I say you are lifted. People will come from all over the globe to share their testimony. Because they will simply watch the video or the YouTube. They will say, what is happening? This is ridiculous. Where are? How come? We want to know the source of this program. Wọ́n kọ̀ wo fọ́nrán ìpàdé yìí tàbí kí wọ́n ti lè wo nínú ẹ̀rọ alágbàtà wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gba ìyanu wọn wọ́n sì máa pẹ́ irú ìyanu wọn eléyìí mo ṣe ìwò ìyanu máa ṣẹlẹ̀ mo gbọ́dọ̀ lọ jẹ́rìí mi níbi tí eléyìí ti wá. Ọ̀nì mbọ̀ni program yìí bolú ti mbọ̀nà ti ń ṣe Nàìjíríà ni. Ok ẹ̀yà ẹ fi ọ̀nà hàn mí èmi náà lọ síbẹ̀. They will come back, they will come here to share to wọ́n yóò padà wá láti wá jẹ́rìí wọn. Amen. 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 This water. Omi yi. This prayer water. Omi adura yi. Has become truly
Water for life, living water. O ti di omi iye patapata si. When you drink it, nigba ti o ba mu, you will surely come back to share your testimony. O di dodo ko pada la lati wa jeri re. Amen. You heard the testimony of the woman few minutes ago who said, according to her, she was in serious distress and they headed on to the gate. Said, ah, you must deliver my daughter. It's very precious to me. She is my life. Why would you allow her to die? No. So they will be calling me. They will give me names. What did you feel? That you have been. And she cried unto the Lord, and the Lord had. You know, boy, Eri, Arabirin ni. Ti omo won ti de bebe ku sugbon ti won kepe Olorun ko Oluwa ma doju ti mi. Ma je ki awon eyan ko so mi loruko pe ah, won tun wo pe ah, o ti pe leyin je niyan. O kepe Olorun, Olorun si dahun. Pastor, woli lo so gbadura fun. Ah, did she say that any prophet pray for her? Woli wo lo so gbadura fun e dahun. Praise the Lord. Hallelujah. Pẹ̀lú ìgbàgbọ́ Olóhun ti gate mú pé Olúwa, this is my trouble. Ọlọ́run dẹ̀ ṣe kí ni? Ẹlòmíràn gan, ibùn gan gbogbo ọ̀rẹ́ lórí, tẹ gbàdúrà, tẹ ẹ ń làágùn, and ẹ ṣàkélé rí. Kí lọ́dọ̀ pé ẹ̀rí kankan ni à? Mo ti ń wé ṣe mí o. With faith, she hold on to the gate. And she pray for Bethlehem and God answer. Even there's some people, you lay hand on them, lay everything on them. They begin to say, Daddy, after laying of hand, what did you see? You said nothing. They will be annoyed in God. But Oluwa Shano, Oluwa Shano. And Esther, Kileri. When you ask them to ask for mercy, and you pray for them that God has shown you mercy, after that, you say, Daddy, what do you see again? Hey, Rico, come. Are you telling me you did not see anything? You go away with his Bible. Oro iranko lele yi. This is not a matter of vision. What you need is. Kilo oto ni doni. Solution. Ojutu. Hello, my man. So kwe. Mo ti gbagun lo kakiri kakiri. Won ni yawo mi lo wa ndi oro mo fe mo bi akin le jade abi kile. Se yawo mi ni. E sa confirm to pe mo po woli gidi ni. Mo ti ngboro yin tipe tipe. There's some people, they will say, Daddy, please, I just want you to tell me wherever I go, I've been going here and there, and they tell me that the problem behind my life is my wife. Please, I know I've been hearing of you for a long period of time. Don't tell me the truth. Is it my wife? So they can send her a packing. Abi, maybe even my wife, my love, and my mother. So that I will know how to finish everything about her. Loruko Jesu, oni for ware shere. In Jesus' name, you know, undo yourself. Eran to ma so di ero orun apade oni receive. The vision that will send you to hell fire, you never receive that vision in Jesus' name. Thus says the Lord. Bayi ni Oluwa wi. My people. Eye eniyan mi. I've done wonders. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ńlá. And you will surely come back to share your testimony. O sì di lọ́rọ̀ pé ẹ padà wá láti wá jẹ́rìí yín. Next week. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀. I will do more. Màá tún ṣe sí i. Zero four. Bẹ́ẹ̀ ni Olúwa wí. Peace be unto you. Àlàáfíà ni fún yín. Do you believe? Ǹjẹ́ ìgbàgbọ́ bí? There's a woman here. Obìnrin kan wà níbí. Many a time the husband will beat her. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ọkọ rẹ̀ máa ń nà án. Even at time to the point of death. Ní ìgbà míì gan dé bèbè ikú nígbà tí wọ́n bá nà án. I pity the husband. Àánú ọkọ yìí ṣe mí lọ́pọ̀lọpọ̀. If you are the one. Tí ó bá jẹ́ pé ìwọ ni ọrin náà. I don't want to delay. Mi ò fẹ́ dá wa dúró rárá. All eyes closed. Kí gbogbo ojú kò wà ní dídì báyìí. If you are the one. Tó bá jẹ́ pé ìwọ ni ẹni náà. Raise up your hand. Nọ̀wọ́ rẹ sókè. If you are the one, quickly. Tí o bá jẹ́ pé ìwọ ni ẹni náà. Don't waste time, quickly. Má ṣe fi àkókò wa ṣòfò rárá. Wait for it, I want to see it, quickly. Mo fẹ́ kí ojú ọwọ́ rẹ mo fẹ́ rí i. Are you shy? Where is he? Ṣé òun ti jú ni bí? Wait for it. God bless you. Put it down. Gbé ọwọ́ rẹ sílẹ̀. I thought you would not identify yourself. Mo lérò pé o ní fara rẹ hàn. I don't even need it. Mi ò tiẹ̀ mọ̀. God just want you to identify yourself, that's all. Ọlọ́run kàn fẹ́ kí o farahàn ni. What to do is this. Ohun tí wàá ṣe leléyìí. Be patient with your husband. Rí i pé o ní sùúrù pátápátá pẹ̀lú ọkọ rẹ. No matter the provocation. Kò sí fi ṣe bó bá ṣe bí ọ nínú tó. Don't allow anger. Má ṣe gba ìbínú láàyè rárá.
Forgive wholeheartedly. Dáríjì tọkàntọkàn. And ask God to touch his heart. Kí o sì gbàdúrà pé kí Ọlọ́run kí ó fọwọ́ tó ọkàn rẹ̀. Because it's the heir of salvation. Nítorí pé ọmọ ìgbàlà ní ṣe. If you curse him. Tí o bá gégùn fún. He will go to hell. Yóò lọ sọ́run àpáàdì. And God will require from you. Ọlọ́run yóò sì béèrè rẹ̀ lọ́wọ́ rẹ̀. I'm telling you the truth. Òtítọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún ọ. Just be patient with him. Ṣáàrí pé o mú sùúrù pátápátá pẹ̀lú rẹ̀. And he shall be well with you. Yóò sì dára fún ọ. Amen. Amen. Who is like unto thee? Who is like unto thee? Of time. Nítorí àkókò wa. We will not be able to share testimony right now. Ẹ mọ̀ pé ní àkókò tá bá pé àwọn èèyàn wá síwájú máa ń jẹ́rìí. Because our time is fast spent. Ṣùgbọ́n torí tí àkókò wa ti lọ lọ́pọ̀lọpọ̀. You with different photographs. Gbogbo ẹ̀yin sí ẹ kó àwòrán dání. Please drop it. Ẹ kò sílẹ̀. He has answered your prayer. Ó ti dáwọ̀ àdúrà yín. Just believe. Ẹ ṣe àgbàgbọ́. Because we surely come back to share your testimony. Nítorí pé ó di dandan ẹ padà wá láti wá jẹ́rìí yín. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Mo kú wa pé a kú oríire lówùúrọ̀ yìí. I congratulate you all today. Mi ti ẹ̀ mọ̀ pé wọ́n máa pè wá. I did not know that they would even call me. Mi mọ̀ pé wọ́n máa pè mí rárá bí mo ṣe wà bẹ́yẹn. I never knew that they would beckon on me. Bàbá wa ń sọ fún mi pé. And daddy God was telling me. Ó lóun ti bẹ̀rẹ̀ ohun tuntun lórí òkè yìí. That you are starting a new thing on this mountain. Ó ní pẹ̀lú àṣẹ ìrọ̀rùn tó ní agbára. Even with authority of ease, the powerful one. Ó ní kí n wò ó táwọn èèyàn bá pè ìránṣẹ́ òun látòkè òkun. He said take a look at this where people call my tí ìránṣẹ́ ọba mínísítà sí wọn ìyanu àṣẹlẹ̀ nínú ayé wọn lẹ́sẹ̀kẹsẹ̀. As soon as the minister today, miracle begin to happen in their life. Ó ní àwọn tó wá ń wo ìránṣẹ́ òun ní ojú kò rí dúró àjẹ́. They have much more those people that see his servants face to face. Ó ní oríire rí àpèwá wò la ṣe. That is fortunate. Ó ní kìkì dá wípé ká gbàgbọ́. That we should believe. Ó ní ohun tí a kò lérò olóhùn ti ṣe. The one we never talk, he has done it. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn ní etí mi. And he started singing that song in my heart. Mo ń wò mí mọ̀ bóyá Olúwa mi máa pè mí àbí wọ̀n ní pé. I was looking, I never know that my Lord will call me or not. Ẹ gbọ́ ẹ jẹ́ kí n kọ́kọ́ kọrin yẹn lọ. Listen to me, let me render this song. Mo bá fọwọ́ kan. Iṣẹ́ tí a ṣọ rẹ̀. When I touch the hem of his garment. Ni mo bá fọwọ́ kan. When I touch the hem of his garment. Iṣẹ́ tí a ṣọ rẹ̀. When I touch the hem of his garment. Iṣẹ́ tí a ṣọ rẹ̀. Ara mi ti agaga. I am made old already. Ó wá sọ fún mi ó lè máa kọ nìyẹn lọ́lé. And not to me that why going on we should render this song. Ó ní àwọn bẹ̀rẹ̀ sí ní kọ wípé. That we begin to sing like this. Mo ti fọwọ́ kan. I touch the hem of his garment. Mo ti fọwọ́ kan. I have touched the hem of your garment. Iṣẹ́ ti aṣọ́rẹ́. I have touched the hem of his garment. Iṣẹ́ ti aṣọ́rẹ́. Ara mi ti yàgà. And my body is old. My body is old. Praise the Lord. Orí tá a bá wá ti ń kọrin yẹn. Say when you bá bẹ̀rẹ̀ nípa. Táwọn èèyàn bá wá ti ń bẹ̀rẹ̀ lọ́wọ́ wa. That whatever they ask. Ipe ẹ sọ pé ẹ fetí kan ìdè sí aṣọ èèyàn kan. When people ask you, why you want to get it? Ipe ta lọ ní tọ̀hún tó bá ti bẹ̀rẹ̀ lọ́wọ́ yín. Ẹ wá sọ fún wọn wípé. When they ask you, tell them. Ìwọ náà bẹ̀rẹ̀ sí ní kọrin yẹn báyìí. You begin to sing that song. Mo ti fọwọ́ kan. Iṣẹ́ tí a ṣọ. I have touched the hem of his garment. Aṣọ ti Jésù. Iṣẹ́ tí a ṣọ rẹ̀. Ara mi ti yà gàgà. Ara mi ti yà gàgà. Mo ti fọwọ́ kan. Iṣẹ́ tí a ṣọ rẹ̀. Iṣẹ́ tí a ṣọ Jésù.
Jesus. Hallelujah. O ni ki gbogbo akabe si ni invite awon eyan wa. He asked us to make sure we invite people. Ta ba ti so fun won. When you tell them. Ipe onko to ba sha ti ni ke se. That whatever you have to do. Enye sha ti gbagbo. Just believe. Nkan ta ma so fun won niyan. That is what you tell them. O ni to ni pe arupo ojo ti kale so ri oke yi lo to. Because the creation of days is here and new. Awa ke Jesu o se Jesu o se 21 times. We are going to say thank you Jesus. Reke pori ka pori ka tari ba ka puri ka ta. One, two, go. Jesus, Oshé. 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 Amen. Amen. God bless you.